Mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ AC. Mo kí Excellency wa Barrister Biyi Otegbeye. Mo kí bàbá ọba ó kí gbogbo ẹ̀yọ́ lóye olùkọ́ tó wà àti gbogbo agbègbè olùkọ́ lápapọ̀. Àwọn òfin jẹ́ pé yé wa pé àwọn olùdíje tí àkóbá sí iwájú àfihàn ojú ni wọ́n kì í ṣe àìmọ̀ ológo. Excellency wa láti ìgbà ìbò tó kọjá ní àti pẹ̀lú wọ́n jẹ́ ọmọlúwàbí ènìyàn, wọ́n dẹ̀ jẹ́ ẹni tí ó pọ́n balẹ̀, so wọ́n sì jẹ́ ẹni tó mọ ìjọba nítorí pé ní àkókò yẹn wọ́n díje fún ipò rep. Wọ́n dìde ṣe àwọn ètò tó nítumọ̀ fún àwọn ọba nígbà náà lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ tó bóyá gbogbo ètò táwọn ṣe lábẹ́ tó dọ́dọ̀ wa tí kò bá dọ́dọ̀ wa náà a máa fẹ́ náà pé kò dọ́dọ̀ wa tó tó wá nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí wa gbọ́ngàn tí ẹ mọ̀ àwọn àgbà máa ń kọ̀wé pé bí èèyàn bá dá mi síwájú ó máa tẹ̀lé tútù. Bí ti dá mi síwájú fáwọn ọba tó pọ̀ ó tó wá lẹ́jọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wa bí wa gẹ́gẹ́ bí rẹ́pù nígbà náà. Bákan náà bàbá ọba kò sí mo fi ń dá yín lójú pé kò sí ohun tí ẹ fẹ́ bèrè pé ká ṣe fún yín tá à ní ṣe fún yín. Eléyìí ọmọ wa, èyí ara wa, eléyìí ara wa. Ọmọ gbọ́ngàn wa kò ṣẹ̀yìn nípa náà. Pàápàá jùlọ former Excellency tí ó jẹ́ ìpínlẹ̀ Àmọ́sí. Àjíyọ̀wọ̀lẹ̀, ọmọ yọ̀wọ̀ àjí. Kò sí ohun tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ wa through Alhaji Fatai ní òkè àìkápá jùlọ ní òǹbọ̀ tí a lè ṣe mọ́ torí pé adé tí a jókòó tì lónìí àwọn ni wọ́n fi dé wa. Láti ọwọ́ bàbá ọba Alhaji Fatai Isaka ìjọba tó jókòó ní ọwọ́ sí. Nítorí náà mo fi dá wa lójú pé gbogbo ohun tí ẹ béèrè fún a ṣe fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà Barrister Biyi Otegbeye tí à ń fojú sọ́nà gẹ́gẹ́ bí gómìnà wa lágbára Ọlọ́run ní adébẹ̀lẹ̀ àti àlàáfíà. Èròǹgbà ọ̀tá ìṣẹ̀lẹ̀ lórí. Ìpinnu yín dáradára láti fa ilẹ̀ wa lókè láti jẹ́ kí a ṣe wò ká lẹ́nu láwùjọ ojú wa bá mi lọlé àṣẹ. Àwọn alálẹ̀ ìlú a bá mi lọlé àṣẹ. Tẹ́ ẹ bá ti débẹ̀ ẹ má gbàgbé wa. Gẹ́gẹ́ bí bàbá bá ti sọ pé tẹ́ ẹ bá sùn bẹ́ẹ̀ bá pọ̀ ẹgbẹ́ sí wa ẹ kọ̀ yìí sí wa ẹ kọ̀ ẹsẹ̀ sí wa tàbí ká ẹ kọ́rí sí wa. Bí ìkókè á sì yẹ wá ṣe nínú ìyẹwà sàwọn ṣe ń torí pé lára ìyẹwà sàwọn láti yọ ìkókè ẹ̀ka gọ́ọ̀mù. A sì rí pé àwa ni a wà ní gateway to Republic of Benin. Mo rọ̀ yín pé ipò tẹ́ ẹ̀ lọ pẹ̀lú àwọn ìdébẹ̀. So tí ẹ bá débẹ̀ ẹ má gbàgbé wa. Ọlọ́run tí ó ń kọjú sí ní ṣe lóore àṣẹ eré tó pé lọ́sọ̀rọ̀ ìṣubú ìyanu ìṣẹ̀lẹ̀ ẹ̀mí àti ìbàdí lórí orúkọ Jésù Olúwa wa.